Happy birthday to you. Happy birthday to you. Ọjọ́ ńlá lọ́jọ́ bí torí tilé toko ní ijó tí dámúsòfé dùmarì. Ńbọ́jọ́ yẹn náà rèé bí àná ọjọ́ 14 oṣù kejì February 14th táriwo ayọ̀ sọ lókè àyàn. Anífowóṣe Taofik Adéníyì kúkú lọmọ náà ń jẹ́. TK àkàlàmọ̀gbò kì í pọdún jẹ. Èdùmàrè kò ní jẹ́ kí nǹkan ó ṣe ọ́. Èdùmàrè torí ẹ lọ́mọdé tó gbé ẹ sókè kò ní jẹ́ kó jábọ́ lọ́la àwọn tó tara wọn jáde. Anífowóṣe Taofik Adéníyì TK ọ̀gẹ̀dẹ̀ etídò kì í mọ̀ nira. Ara ò ní ẹ lánàá, ara ò ní ní ẹ lónìí, bẹ́ẹ̀ ara ò ní ní ẹ láéláé. TK mo ló wá di tààràrà nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ ọlọ́ta bòwó bèlè, ẹ̀pà ọ̀tà kan, ẹ̀pà ta mẹ́fà nírẹ̀lú eégún. Gbogbo mẹ́rìnwo ni wọ́n tú wo léwo. Ọmọ sangilítì ọwọ̀ tí wọ́n fi gbàdé lọ́ta, ọmọ sangilítì ọwọ̀ tí wọ́n fi gbàdé lùgbìjì. Apọ̀kọ́ fún tàǹdìtàǹdì lòun òrókó, apọ̀kọ́ fún tàǹdìtàǹdì lòun òyẹ̀nà. Ẹ̀yin lọmọ mo dúó títí ọwọ́ mi ò tó sin. Mo bẹ̀rẹ̀ títí ọwọ́ mi ò tó sin. Ìgbà tí mo dùbúlẹ̀ yẹkẹtẹ ní sí ń wọ́ sí mi lọ́wọ́ ní sí ń wọ́ sí mi lẹ́nu. Ẹ̀yin lọmọ olúgbìjì, alẹ́yìn lọmọ àìkú wa níràgbìjì. Ọmọ ẹlẹ́mọ tó bẹ́lẹ́mọ sí lọ, ọmọ onípọ́pọ́ àjíwèrè, ọmọ gbàgàdà lókè àyàn. Ńbẹ́yìn lọmọ arówó rorí ọmọ arẹ́sẹ̀ kẹrẹ̀. Èèyàn kì í níwájú kọ́ mọ́ nípàkọ́. Iwájú nílé baba, ìpàkọ́ nílé ìyá. Olúfadé òròlú ọmọ kẹláwẹ̀. Òròlú mo níyọ̀ mo jàtẹ́. Mo lépo ńlé mo jẹ lání funfun. Mo rìn hòhòrè balùwẹ̀ láàjẹ̀. Ọmọ Olúfadé àdínkù ará àláwẹ̀. Àdínkù ọmọ balùfọ̀n. Mo tẹ̀kúta ọ̀rọ̀ jẹ́ngbé ni. Bàbá yín tẹ gbòǹgbò ọ̀nà sọ́mi sùúrù láwẹ̀. Ọ̀pọ̀lọ́ àdínkù ti mọ̀ pé wọn kì í jẹun. Ṣebí ló ṣe ń tú yàgbá kánú oko. Kọ̀ọ̀kọ̀ àdínkù parẹ́ ní bèbè. Anífowóṣe Taofik o. Mo ní ọmọ jẹ́ apádé làwẹ̀ lábẹ̀sẹ̀. Ẹrú bàbá yín ní tọ́sẹ̀. Ìwọ̀fà bàbá yín ní takẹ̀ìkẹ̀ì. Àdínkù nìyí, mo lẹ́mi ò ní jẹ kó ọmọ àdùkẹ́. Mo ní ìjọ ti ẹ̀ rántí pé báwọn bàbá yín bá pakó, alágbe ni wọ́n fi kó tọrọ fún. Wọ́n fòdù ọ̀yà tọrọ fún lòdì láwẹ̀. Adélàwẹ̀ nìyí, ẹ̀yin lọmọ oṣù kan tí lé téńté. Ẹ̀yin lọmọ oṣù kan tí lé kéńké lẹ́yìn odi. Àdínkù kọ́lárẹ̀lú ẹ̀sà. Olúfadé yèé lèrè. Olúfadé ọmọ akíẹyẹ tí dájà lórí igi. Wo mú wọn bọ ọjọ́ gbé lọ bò òòsà. Mo gbá kèjè nílé, mo gbá kèjè lóde. Mo lọ rèé wòran. Mo dọ́de wọn ò bó níjó. Mo dọ́de wọn ò bó nílù. Afẹ́ rí mi, afẹ́ fọwọ́ òjé nà mí. Arọ́ sọwọ́ gbọgbọ́ fi gbá mi lẹ́nu. Mo yí bíìrì mo pẹ̀yìn dà. Mo relé wa. Mo délé, mo bálejò mẹ́jọ. Mo ní wọn ó jẹ wọ́n láwọn ò jẹ. Mo ní wọn mu wọ́n láwọn ò mu. Kí wọ́n tó lọ, mo wélépo dọ́jà àwọn òrépo bẹ́. Mo wá lákàrà dọ́jà àwọn òrákàrà yàn. Èyí tí mo bá lọ́jà bí àdílórí. Ńbẹ́yìn lọ́mọ aládé sẹ́sẹ́ fún. Àrẹ́jọ́ ti lé òṣèlú wá. Ọmọ àjẹ̀tẹ́ sùn. Kíní kan balẹ̀ ó dún kẹ́rẹ́kẹ́. Kíní kan balẹ̀ ó dún kẹ́rẹ́kẹ́. Kíní kan balẹ̀ ó dún wóróró. Ó rí bí agogo. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ńlá yadínà láàrin. Òjé ló balẹ̀ ló dún kẹ́rẹ́kẹ́. Àjà ló balẹ̀ ló dún kẹ́rẹ́kẹ́. Ọ̀pá òṣòro ló balẹ̀ tó mi wórówó. Ó rí bí agogo. Ẹ̀yin lọmọ òkúta mẹ́ta ọ̀nà àdínkù. Ìkan kọ́ mi lẹ́sẹ̀ lálọ, ìkan kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀, ìkan nígbà tí wọn ò mọ̀nà. Kí ni mo wá dọ́di àdínkù? Mo ní mo wórí adé lọ ni. Orí ọba Ọ̀yọ́ ṣe ṣẹ̀gi. Ẹ̀yin lọmọ aládé làdéládé. Wọ́n pa láàfin òládé. Adé àdínkù la padà lọ fáláàfin òròlú ọmọ akẹ̀láwẹ̀. Ẹ̀yin lọmọ mo níyọ̀ mo jàtẹ́. Mo lépo ńlé mo jẹ lání funfun. Mo rìn hòhòrè balùwẹ̀ láàjè. Bá ò rí gbá orí a ò gbọ́dọ̀ mẹ́mu olúfọ́n. Ènìyàn tó mú bàbá yín lájẹ́ ònírọ́nú. Ẹni mú bàbá yín ló sọ kúkúrí sọ. Ẹ̀jẹ̀ èèyàn ní bàbá yín fi mú kọ́ ọ̀dájí. Egun àràrá lolúfadé fi tẹ̀pá òṣòro. Olúfadé wọ́n ní kí wọ́n má gbéyàwó mọ́. Ṣé lolúfadé fi ní ṣẹbọ? Gbọ̀ngbọ́kú mọ́lẹ́mi ò dé fún mọ́. Gbọ̀ngbọ̀ òkú mọ́lẹ́mi ò dé fún mọ́. Gbọ̀ngbọ́kú gbọ̀ngbọ̀ òkú. Wọ́n lọ di dandan. Kájẹ́mi sí ọmọ aládé orí omi. Èèyàn ni mo fi jagun láàrin. Àdínkù ará àláwẹ̀. Mo lépo ńlé mo jẹ lání funfun. Mo rìn hòhòrè balùwẹ̀ láàjẹ̀. Bàbá yín kówó rẹ̀ ní ó sùn lẹ́ẹ̀kan. Anífowóṣe Taofik Adéníyì. Tímọ́tímọ́ rẹ̀ Boris Love ló ní kí n máa sọ wípé àsọdúnmọ́dún láwọ àsọdúnmọ́dún. Àsoròmòrò láwọ àsoròmòrò. Ìwọ́tọ̀ ọ̀sọ́dún èyí lọ́ọ́ sẹ̀mí nínú owó nínú ọlá àgbéga àìkú baálé ọrọ̀ àṣeyí sàmọ́dún. Happy birthday. Ọmọ alájà tí wàá ṣọpọdún láyé. Àìdí ọmọ gbọ́lá hàn mo fi gbogbo ara kí.